Tinubu ti tún ránṣẹ́ sí Wike lórí ọ̀rọ̀ Fubara. Kókókó làárọ̀ fàdítì nítorí bí ẹ bá rọ́fà náà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ adití ò ní gbọ́. Bẹ́ẹ̀ ni tí kò bá ti gbọ́ kò ní mọ ìtumọ̀ ohun tí Ifá ń sọ. Ó jọ pé ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe fún ọkùnrin olóṣèlú ìpínlẹ̀ Rivers tí í ṣe gómìnà ìpínlẹ̀ náà tẹ́lẹ̀ ìyẹn Wike tó ń ṣe mínísítà ìlú Àbújá lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Tinubu ti tún ránṣẹ́ sí ọkùnrin náà ó sì bá a sọ̀rọ̀ lórí ipò tí gómìnà ìpínlẹ̀ Rivers Similayi Fubara wà nínú ẹgbẹ́ àwọn. Níbi tí gómìnà ìpínlẹ̀ Taraba Agbo Kefas ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ti ìlú Tifọn lọ́jọ́ àbámẹ́ta sátidé tó kọjá yìí, ìyẹn lẹ́yìn tó jápa láti inú ẹgbẹ́ PDP. Tinubu ní àlejò pàtàkì níbẹ̀ àmọ́ kò lè lọ, igbákejì ẹ̀ ló rán lọ, ìyẹn igbákejì ààrẹ Shettima Kashim. Shettima ló sì sọ̀rọ̀ tí ààrẹ fẹ́ sọ fún wọn níbẹ̀. Ohun tó wí náà ni pé kí eku ilé gbọ́ kó sọ fún toko pé ní gbogbo ìpínlẹ̀ pátá gbogbo àwọn gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sá kúrò nínú ẹgbẹ́ wọn tí wọ́n wọ inú ẹgbẹ́ APC, àwọn náà ni olórí pátá fún ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ wọn o. Bó sì tilẹ̀ jẹ́ pé lọ́dọ̀ Kefas ní Taraba ni wọ́n ti sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ náà pariwo dé ìpínlẹ̀ Rivers. Ìdí ni pé títí di àsìkò tí a wà yìí, Wike ò tí ì gbà pé Similayi Fubara ni olórí ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ òun. Gbogbo èrò ẹ̀ ni wípé òun ló ń gbọ́dọ̀ jẹ́ olórí ẹgbẹ́ òṣèlú gbogbo pátá ní ìpínlẹ̀ Rivers, bóyá PDP ní o, kódà ẹgbẹ́ òṣèlú tí kò tí ì yọjú. Wike kò gbà pé igi méjì obì gbọ́dọ̀ wà nínú igbó. Kò sí ohun tí ẹnìkan yóò wí fún un tí yóò fi gbà pé Fubara ni olórí ẹgbẹ́ APC àti pé ẹgbẹ́ APC ló ń ṣèjọba àpapọ̀. Òun Wike kàn wá bá wọn ṣiṣẹ́ lásán ni. Ìyẹn ló ṣe jẹ́ pé bí wọ́n ti ń lé Wike nígbà bẹ́ẹ̀ ló ń bọ́ sáwò. Ó ṣàfẹ́ fi hàn pé òun láṣojú Tinubu ní ìpínlẹ̀ Rivers. Tinubu ti dá àjọ tuntun kan sílẹ̀ tí wọ́n pè ní Renewed Hope Agenda, ìyẹn ẹgbẹ́ ìrètí ọ̀tun láti ọdún 2023 ní o. Èyí tó sọ pé òun fẹ́ fi tún ohun gbogbo ṣe. Ẹgbẹ́ yìí ni Wike wá gbé lórí báyìí ní ìpínlẹ̀ Rivers o. Ọ̀sẹ̀ tó lọ yìí ló sì ṣe àfihàn àwọn adarí náà níbẹ̀, ìyẹn àwọn adarí ẹgbẹ́ yìí tó ní ẹgbẹ́ Tinubu ni, ẹgbẹ́ táwọn sì fẹ́ fi ṣe àtìlẹ́yìn fún Tinubu nìyẹn. Níbẹ̀ náà ló sì ti yan àwọn alákòóso ẹgbẹ́ náà ní ẹkùn gbogbo tó lóun ń ṣèbúra fún wọn. Ṣùgbọ́n iṣẹ́ tí ẹnikẹ́ni kò rán Wike ló ń jẹ́. Ìdí ni pé àwọn gómìnà APC ni wọ́n yan alákòóso ẹgbẹ́ náà láwọn ìpínlẹ̀ wọn. Àwọn ni ẹnikẹ́ni tó bá sì ń ṣe àkóso ẹgbẹ́ náà yóò máa jíṣẹ́ fún. Kódà ẹni tí wọ́n fi ṣe alákòóso fún àwọn ètò náà ní wọ́ọ̀dù gbogbo, gómìnà Abdulrahman Abdulrasaki ti Kwara ni. Bẹ́ẹ̀ ni gómìnà Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo ló ń ṣe àkóso àti kò kárí bí àwọn gómìnà gbogbo tó jẹ́ ti ẹgbẹ́ APC yóò ṣe ètò náà dáadáa ní ìpínlẹ̀ wọn. Nídìí èyí, APC ló ní ètò wọn. Bí wọ́n bá ṣe fẹ́ ni wọn yóò ṣe ṣe é. Wọn kò sì lè fi kinní náà sílẹ̀ fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ wín ní kéèsì PDP tó jẹ́ òun ló dàbí olórí ẹgbẹ́ náà báyìí. Ṣùgbọ́n ohun tí Wike ń fẹ́ kó yé àwọn èèyàn tó jẹ́ aṣáájú APC yìí ni pé gbogbo ọkàn òun pátá inú ẹgbẹ́ APC ló wà o, bẹ́ẹ̀ náà sì ni ara òun. Ẹsẹ̀ òsì òun ẹyọ kan báyìí ló wà nínú PDP. Àwọn aṣáájú ẹgbẹ́ náà kò fẹ́ bẹ́ẹ̀ ṣá o, kódà wọn ò fẹ́ nínú APC. Tó bá sì ṣe pé wọ́n rí ọgbọ́n ẹ̀dá ni wọn ò ní jẹ́ kó wọbẹ̀ rárá, nítorí wọ́n nígbàgbọ́ pé Wike yóò padà wá da ẹgbẹ́ náà rú fáwọn ni. Ọ̀nà kan náà tí àwọn sì fi lè ká a lọ́wọ́ kò ní kí àwọn máa pariwo tọ̀tọ̀ pé Wike kì í ṣọmọ ẹgbẹ́ wa o, Wike kì í ṣọmọ ẹgbẹ́ wa o. Ohun tí àwọn aṣáájú APC gbogbo tí wọ́n sì ń kọ lórin nìyẹn. Orin náà sì ni Tinubu pàápàá kọ fún Wike yìí. Wike tó lọ sí Port Harcourt tó lọ ṣe ìfilọ́lẹ̀ àwọn alákòóso ẹgbẹ́ Renewed Hope. Ohun tó ṣe fẹ́ ṣe ìfilọ́lẹ̀ náà ni láti tún fi ìyẹn náà dá ariwo rẹpẹtẹ sílẹ̀. Ó sì sọ pé pápá ìṣeré ńlá ìpínlẹ̀ náà làwọn fẹ́ lò nítorí àwọn èrò ń bọ̀ láti orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ náà ni. Àmọ́ ìjọba Fubara ní àwọn ò lè fi ibẹ̀ sílẹ̀ nítorí àwọn ń ṣe iṣẹ́ àtúnṣe níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ní Wike bá bínú
pé òun lè já ibẹ̀ ní tipátipá bí wọn ò bá jẹ́ kí àwọn ráàyè lò ó lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ nígbà tí Wike yìí kan náà ń ṣèjọba, tí Rotimi Amaechi tó ti ṣe gómìnà ìpínlẹ̀ náà tẹ́lẹ̀ wá sí ìpínlẹ̀ ọ̀hún tó ní òun yóò lo pápá ìṣeré yìí kan náà, gbogbo ara pátá ni Wike fi jà, tó sì rí pé àwọn agbófinró oríṣiríṣi àti àwọn tọ́ọ̀gì pàápàá pẹ̀lú àwọn tí wọ́n ń pe ara wọn ní ajìjàgbara àdúgbò náà bọ́ sí iwájú pápá ìṣeré náà tí wọ́n sì bo ibẹ̀ dárudáru, tó ṣe pé bí eṣin bá kọjá níbẹ̀ yóò rí ikú he ni. Wike náà ni wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún Bayii, tó ní òun yóò já gbogbo ilẹ̀kùn àti àbáwọlé sí pápá ìṣeré náà tí ìjọba Fubara bá tún ṣe irú ẹ̀ fóun lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ kàmpẹ́ẹ̀nì ò tí ì bẹ̀rẹ̀ o. Àwọn tó sì ní ètò Renewed Hope kò tí ì sọ pé àwọn yóò fi lọ́lẹ̀ níbì kankan. Àfi Wike ló fẹ́ fi hàn gbogbo wọn pé òun mọ Tinubu jù wọ́n lọ. Ohun tó fà á nìyí tó jẹ́ pé nígbà tí ààrẹ Tinubu ń lọ sí orílẹ̀-èdè Turkey, Wike rí i pé òun wà ní pápá ọkọ̀ òfurufú Àbújá láti gbà á lọ́wọ́, tó sì di ọwọ́ ẹ̀ mú tí kò fẹ́ jù ú sílẹ̀. Bó sì ti ṣe nígbà tí Tinubu padà dé náà nìyẹn. Ó ti tún sáré débẹ̀, ó sì wà nínú àwọn tí wọ́n dúró de ààrẹ. Bẹ́ẹ̀ ni kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí ààrẹ rin àwọn ìrìn àjò ẹ̀. Ó ti ń lọ tipẹ́tipẹ́ tí èèyàn kì í rí Wike níbẹ̀ nínú àwọn tó sì ń lọ tàbí àwọn tó kí i káàbọ̀. Àfi bó ṣe ṣẹ̀ṣẹ̀ mú ìyẹn náà ní ojúlówó iṣẹ́ báyìí kí wọ́n tá máa rí òun ní ẹ̀gbẹ́ Tinubu. Bẹ́ẹ̀ òwe ló ń fi kinní náà pa. Owó gidi tó sì ń paránṣẹ́ sí Fubara àti àwọn aṣáájú APC ni pé òun mọ Tinubu sẹ́ẹ̀. Kò sí tàbí ṣùgbọ́n níbẹ̀ pé inú àwọn aṣáájú ẹgbẹ́ APC kò dùn sí ìwà tí Wike ń hù rárá. Àmọ́ wọ́n ń dúró de Tinubu lórí ohun tí yóò ṣe fún un. Kò jọ pé Tinubu yóò yọ ọkùnrin náà tàbí bá a jà. Àmọ́ ó fẹ́ kó máa fi sínú ọkàn rẹ̀ pé òun kọ́ ni olórí ẹgbẹ́ àwọn ní Rivers State. Similayi Fubara ni ẹnikẹ́ni tó bá sì fẹ́ bá àwọn ṣiṣẹ́ níbẹ̀ àfi kó gba Fubara bí aṣáájú ẹgbẹ́, ìyẹn ẹgbẹ́ APC. Tinubu mọ̀ pé Wike kò ní í gbà bọ̀rọ̀, ohun tó sì ṣe ń ránṣẹ́ sí i léraléra nìyẹn. Àmọ́ o, bó tilẹ̀ jẹ́ pé wàhálà àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ ní Àbújá wà lọ́rùn ẹ̀, tí àwọn yẹn láwọn ò ní ṣiṣẹ́, bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ ti dájọ́ náà pé kí wọ́n padà sẹ́nu iṣẹ́, tí púpọ̀ nínú wọn ní àwọn ò ní lọ. Kò jọ pé Wike ráàyè léyìí rárá lásìkò yìí. Iṣẹ́ ìpínlẹ̀ Rivers yìí, ìyẹn iṣẹ́ òṣèlú ìpínlẹ̀ náà ló dàbí pé ó gbájúmọ́ jùlọ, ohun tó sì ń ka lára nìyẹn. Nítorí níbi ìfilọ́lẹ̀ tó lọ ṣe níbẹ̀ ló ti ní àwọn làwọn ní ìpínlẹ̀ náà. Bóyá PDP ló wá ń sọ ni o àbí APC, kò sẹ́nìkan tó mọ̀. Àmọ́ ariwo àwa ní Rivers State ló ń pa káàkiri. Inú àwọn olóṣèlú àtijọ́ ìpínlẹ̀ náà pàápàá kò dùn sí ohun tí Wike ń ṣe fún Fubara. Pàápàá àwọn tí wọ́n ti ṣe gómìnà ìpínlẹ̀ náà rí. Àwọn yìí pàápàá kò sì yéé sọ pé kí Tinubu yéé sásábẹ́ àwọn ọmọọṣẹ́ ẹ̀, kó pe Wike kó kìlọ̀ ohun tí kò fẹ́ fún un. Bí Wike kò bá sì gbà kó lè dànù lẹ́ẹ̀kan. Àwọn yìí ní bí Tinubu bá lé Wike tó gba agbára tó ní kúrò lọ́wọ́ ẹ̀, agbára tó fi ń kó àwọn agbófinró ọlọ́pàá àti àwọn adigbòlùjà míì kiri, àti èyí tó fi ń náwó ìjọba Àbújá ní ìnákúnà, ìpínlẹ̀ náà kò jọ pé yóò sinmi o. Ọ̀rọ̀ yìí náà sì ni àwọn aṣáájú APC ń sọ pé tí ìpínlẹ̀ Rivers yóò bá fi sinmi, àfi kí wọ́n yọ Wike ní mínísítà. Ṣé Tinubu yóò wá yọ Wike ní mínísítà ni tàbí kò ní í yọ ọ́? Ìyẹn lẹ́nìkan ò tí ì lè sọ o. Ọláìwọlá Alága ló sáré yẹ ọ̀rọ̀ Wike àti Fubara yìí wò lẹ́ẹ̀kan sí i fún Bùdó Àgbáyé fún àṣà àtiṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. A kú dédé àkókò yìí.